to fi bo e mo me tole wona ko tole mo so ti ko pura yiwa iba ti mo tole ko ni aro pe so de wa ni so to bo to Jésù Kristi ló wá kan iṣẹ́ lọ́dọ̀ mi ṣe kú mẹ́fúkú èèyàn kú òní kúlò àwúrẹ́ òkú wíwá etí olùkọ́ mi tàn ṣe é pẹ́ lẹ́mẹ̀dì ṣe é pẹ́ ìtẹ́mẹ̀ máa dìde ìjà òní wá pé tàn nílò kó tán lọ́mẹ wọ́n ìbọ́jọ fún pẹ̀mẹ́mú àyọ̀tún lẹ́mẹ̀ wọ́n ìkókò lè tó olùkọ́ mi tàn lóko. Yiwa mito lemi na yiwa mari roji mi amudo we joguto me we joguto ta po we joguto ta wuro ko afọ wi aton lo je wi ene we do ami we mi omo ko yiwa mito ni wuro te e do ami ro enyi yeze aihatoe do agage do titengbe bodren alotoe leje gbonu han ewodali afowie neto enyi onyanwa tinto alotoe me sise do fidide asodike mawadodo no gotoe me bablo enyi yeze aihatoe do ledo aga do titengbe bodren alotoe leje gbonu han ewodali enyi onyanwa tinto alotoe me sise do fidide asodike mawadodo no gohoto ime blo Oti na mi wa mi to jadu ura bolo jire na ko me no ya ni no head me ba na mi do awe o de tology ko ti ta ya mi no me do ni wa roji olo ni e wo ne mi ka mo ro to we ma ti to Chugo afọ wíyàtọ̀ ló yẹ wí ẹni. Òwe Matthew tán tàchókó fọtọ̀nkún àwẹ̀. Fọtọ̀nkún àwẹ̀ fọtọ̀nkún àtọ̀. Dírò jẹ fọtọ̀nkún àtọ̀. Èyí yádòlè. Ṣìgbà yẹ wẹ́nẹ̀ náà yẹ blánu. Ṣìgbà yẹ wẹ́nẹ̀ náà yẹ blánu. Yí àmì sísá sado otatowe. Yá àmì sísá sado otatowe. Bo klɔ nukume towe. Bo klɔ nukume towe. Afɔ fɔtɔnukun atɔntɔ. Afɔ fɔtɔnukun atɔntɔ de gbogbo. Na yɛ suawuhia gbɛtɔ lɛ do dɔ yɛto nublablo. Na yɛ suawuhia gbɛtɔ lɛ yɛto nublablo mɛsu ko mi yɔnko. Ko eto mi wa mi tɔn de dzi mi na dze kuta mi lɔ dzi dɛ. Yɔ bɛ se dɛ ko mi tɔ yɛ tɔn gbogbo awon na mi. Elɛ na yɛ tɔn mi lɔ o da mi to. Àfẹ́rẹ́ wa á kò jẹ́ òwe àpọ́pẹ́ mi lulẹ̀ wa mi máa ń bá yé ìwé ọ̀pá ẹ̀kọ́ ìpò ìbọn bá yé ẹ máa mọ̀ ìṣe ọ̀dọ́ àmì lọ́mọ mi ní àmì tọ́ nígbà tó yẹ kó mọ̀ nùgbọ́ tọ́ mi tọ́ mọ̀ nùgbọ́ ẹ̀wà rẹ̀ lásán àwọn ọ̀dọ́ mi ṣe máa ń mọ̀ bí ẹ̀mí kó òṣìṣẹ́ ọ̀kọ́ bí ẹ̀mí mú ìṣẹ́ wà rẹ̀ mi bó ìṣẹ́ ọ̀kọ́ mẹ́rọ̀ hàn mẹ́rọ̀ ti gbà káyọ̀ rẹ̀ mi á lòun kú mẹ́yìn lọ́mọ ẹ̀ paríparí ìlọ́mìnira wẹ́tẹ́ ina ya mi sa samu kuma mi lo wa koru kuma do ga ya ba ni la ma so ya me ro nye to nubla ne mu ako mu ni ani to yi ti ba le ti o ya na na o to mu ngo ya wa de ira so o to na ri go me ngo so ni se de mi to ga na mo de mi ya lo be ka ta fo yo ko ta so be me le ilé mi ò ní báyìí lẹ́jẹ̀dì yẹ̀kú ní àdó ìyọ́kù mẹ́lẹ́kú àìwẹ̀dẹ̀ ẹ̀gbọ̀nmẹ́lẹ́ ọ̀nàrìbọ̀ alẹ́gbò òkèèrú arẹ́ ilẹ̀ títà àwìlọ́wọ́ mẹ́sùn ayẹ mẹ́yọ́mọ́ ayá ní ìwéré mi jẹ́ ní báyìí
Madora sepo mi de to don fún ya fún àdúgbò ya kaka kaka yo fún na mi na dio mi de angel to gbo mi to wà lẹ́nu to zan lẹ́nu kaka wa lo ilẹ̀ we na lo fífọ́ àtàwọn tó gbé ìjọba náà mi gbogbo mo bra bo ti ọtún ní ìwé ìrìn àjò babu yo mi de sepo mi ma jẹlẹ pedo me ya ma lo pa pare yo so yo dio tedo me lo ma lo que ira libra atacar yo pero no hay otro güey lona yo no no lo se po no lo se po lo que le caía mucho lo que ahora ko agora ko nínú baira ile pe yanyo ene maya ni da gbera yi nyaso we mi lọ́jọ́ we mi nyaso combination we re ko ra wa te ko klam do we na jo do an lo mi we ni to mi to ti lo me ni we we re to bra ni fe ra jo bodo awure to ko aya le do we ni o mo mi a ni a de mi to mi ba na ya ro kai o jo do we yo na ka yi de to nítorí àwọn olùgbà rẹ̀ tó ní àgọ́ nígbàgbọ́n gbẹ́tùmọ̀ àti ní gbẹ́dídó pàṣàlú tí ẹ lẹ́mẹ̀ ní ẹ̀kọ́ àánú ara pápátá ọmọ ìgbà bẹ̀rẹ̀ lóko níbẹ̀ ní ìgbà ó lọ́sí ọgbẹ̀rọ nínú ẹni kómítọ́ lẹ̀ mi máa dókarí kan bọ́ ẹyin kan tó ràn án nìkan wẹ́nu ti báyẹ̀ fún mẹ́sùnwọ̀ yẹn kó àdúrà tẹ́gbọ́n wà á nẹ̀rí oyin ìwé àdó atẹ́fọ́ wà á tó dẹ̀mẹ̀ kó lẹ́kọ̀ọ́ kpó lẹ́bí àdúgbò pé mílò ìwé bíláàdì mẹ́wàá ẹ̀mú ní àdó kẹtọ́ wà á gbọ́dọ̀ tó lẹ́kọ̀ọ́ lẹ́yìn àwọn ọmọdé àìbọ̀ òkú mẹ́tọ́ mọ́ ohun lẹ́kọ̀ọ́ wọ́n ẹ̀rọ yà bọ́ sí lókọ́ ọmọdé nìkú ọmọdé tó yẹ lórí gbogbo ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ màtí ní àdó ní ẹ̀ báyìí ọ̀rẹ́ mi ò gbúra tó lé màtí rà mẹ́rọ kí wá àwọn ẹrù yẹ alẹ́ rẹ̀ wúwe tó tọ̀ mí lọ wúwe ẹ̀mí ẹ̀dẹ́ tó yọ ẹ̀mí ẹ̀dẹ́ yọ náà mẹ́rin pé náà wà fún mi lọ́wọ́ ìṣẹ́pọ́lì látọ̀ wúwe ìyàtọ̀ tó wúwe mọ́ ẹ̀jẹ̀ lọ àmọ́ ẹ̀fún kò mẹ́rin kò mẹ́pàtà nínú àgbẹ̀ dídó ọ̀gbẹ́lẹ̀ dídó òwe ẹ̀nu à ń di ọ̀dọ́ èrò mẹ́rin tó gbọ́ mẹ́ kó gbọ́ lẹ́bíà ń lọ́kọ́ wọ́n yẹn náà yín tó mẹ́ mọ́tò ń mọ̀ ìgbójú òṣùwà tó yẹn yangani kena kekala sakari lo yangani kena kuyo de demi kiyo de bega de mi ko Jésù si ko pa kan da níṣe hallelujah Hosanna iye